Ẹ kú dédé àsìkò yìí, ètò tẹ́ fẹ́ gbọ́ yìí ni ètò àdúrà abiyamọ látẹnu evangelist Ọlánrewájú Mòtúnráyọ̀. Ẹ̀yin ọba ògo yìí, tógun wá lórí ìtẹ́. Ta ni ọba ògo? Ta ni ọba ògo yìí? Tógun wá lórí ìtẹ́. Ọlọ́run ayérayé. Ọba tí kò yí padà. Ọ̀ṣà Òun lọ́ba ògo yìí, tógun wá lórí ìtẹ́. You are welcome back to another episode of Àdúrà Abiyamọ. Mo kí gbogbo wa káàbọ̀ sí ìpàdé Àdúrà Abiyamọ ní orí afẹ́fẹ́. Ní orúkọ ńlá Jésù Kristi olùgbàlà, ìrìn àjò ayé yóò rọ̀ wá lọ́rùn. Bẹ́ẹ̀ ni, gbogbo ìgbésẹ̀ tá ò gbé ní ìrìn àjò ayé tó lè yọrí sí ìparun. Yálà a mọ̀ tàbí a kò mọ̀, Ọlọ́run alágbára yóò ràn wá lọ́wọ́ láti ṣe àtúntò àti àtúnṣe. Àkòrí tá ò máa gbé yẹ̀wò lónìí ni mo pè ní kò tí ì pẹ́ jù láti padà. Kò tí ì pẹ́ jù láti padà. Bẹ́ẹ̀ ni, it's never too late to back out from anything that is not of God, that is. Somebody somewhere might be telling you that if you back out, you might be intimidated. There might be an harassment. There may be a bullying. Listen to me, you child in the school. Somebody might be bullying you, telling you that if you back out from that track or path that is not of God, they are going to harm or hurt you. Listen to the voice of the Lord that can save and has been saving. There is a mighty hand, an outstretched hand that delivered Israel. That self-same hand is ready to deliver you. It will save you no matter how far you have gone. No matter how far I have gone. From anything that is not of God, whether backbiting, slandering, creating evil against other people, it is never too late. Even if you are dubious, even if you are a thief, even you have killed in the past, it is never too late to back out. It is essentially so that this year is running out. Hey, it is not too late to back out. You cannot afford to cross to the other year in that self-same trend that you have been coming. Oh, tí ẹ lè ṣe ni kò ṣeé ṣe torí pé òpin àwọn ìrìn àjò kan wà, ìparun ni. Tí a ò bá kíyèsára, tí a bá ń tẹ̀lé ìpinnu àti májẹ̀mú àti ètò ènìyàn láì tẹ̀lé ti Ọlọ́run, ó ṣeé ṣe kí àbáyọrí rẹ̀ yọrí sí tí àwa gan kò fẹ́. Ọlọ́run dẹ̀ ti ṣe tán tí àwa gan fúnra bá ti pinnu láti padà. So, àkòrí ọ̀rọ̀ náà mo sọ fún wa wípé tí à ń gbéyàwó lónìí ni pé kò tí ì pẹ́ jù láti padà ní ìrìn àjò kí ìrìn àjò tí kò ní pé Ọlọ́run. A rí nínú ìwé Luke 23 from verses 39 to 43. Luke orí kẹtàléníogún ẹsẹ̀ kọkàndínlógójì lé kẹtàléníogójì. We saw somebody there. The man at the right hand of Jesus at the cross lórí igi. Ọkùnrin yẹn wo ìrìn àjò ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan ló jẹ́ ìyàlẹ́nu fún wa tí a bá ka ẹsẹ̀ wúrà yìí. A rí pé ọkùnrin yẹn iye rẹ̀ ṣí. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Ọlọ́run tó wá sáyé. Ní àwòrán ènìyàn, ó bọ́ ògo rẹ̀ sílẹ̀. Ó gbà láti gba àyè wa, láti wà nínú ẹran ara, láti fi ìrìn àjò ayé hàn wá, láti tọ́ wa sọ́nà. Torí náà, ìrẹ̀lẹ̀ ló mú kó wá, kìí ṣe pé nítorí pé ó pọn dandan bẹ́ẹ̀ fún, torí ìfẹ́ tó bò lójú ni. Ẹ jẹ́ ká lọ fi ọpẹ́ ńlá fún. Let's appreciate God for his humility to have come to this world, to take the very resemblance of man, to show us the way to go, to be able to lead us according to how we should live even on earth, so that we may be heirs of his kingdom indeed. Let us say thank you very much to him for all that he did, especially concerning redemption and salvation. Oh, let us thank him because he is the one that's been watching over us. He's watching over us day by day, minute by minute. We cannot do anything of our own volition. Hey, behold the evil that is just prevalent in the world today. Every step all the way is full of so many evil. But come on, there is a presence that nobody can quantify. Nobody can say this is it, that has been keeping each and every one of us.
especially the very elect and those that will agree to walk by him. Mo ní ìwàláàyè kan wà nítorí pé Jésù Kristi kú ó jíǹde tó ń pa wá mọ́, tó ń ṣe wá pé, tó ń ṣe wá lógo, tó ń kíyèsí wa, tó ń bomirin wá, tí ò jẹ́ ká bọ́ sí pàkúté ènìyàn tàbí ti èṣù. Kò jẹ́ kí ìpinnu àwọn ọlọ́lá ìjòyè aláṣẹ ibi òkùnkùn ayé àti àwọn ẹ̀mí burúkú ojú ọ̀run kò jẹ́ kó borí wa. Hey, this self-same God is the God that has made it possible for us to be able to tread upon the serpents of this world, the adders of this world, the lions that are roaring and booming, harassing and, intimidating our soul. We give him praise. Because if it is not for him, we would have been nobody. We would have fallen by the wayside. We would have, given up. We would have thrown in the towel to the enemy and say, I give up. But it is his grace. So we say thank you very much. À ń tẹ̀síwájú màmá bàbá nítorí àkókò wa. Mo ní olè ọwọ́ ọ̀tún yìí ó gbà pé ẹlẹ́ṣẹ̀ lòun. Nígbà tí olè tó wà ní ọwọ́ òsì sọ pé gbá ara rẹ tó bẹ̀rẹ̀ sí ní bú Jésù ó ń sọ oríṣiríṣi nǹkan sí. Ìyẹn gbà pé òun jẹ̀bi ẹ̀ṣẹ̀. Màmá kí lélẹ́yìn pé àkíyèsí wa sí. Ó pé àkíyèsí wa sí wípé kí àwa náà ká wo gbogbo ibi tí àìṣedéédé wa wà. Ká pé àrònú wa àti ọ̀dọ̀fin rẹ̀. Let's think deep. And now sincerely turn around. Repent ye therefore, and let us change and come back to the Lord our Maker. Because he has promised, and faithful and just is he that has promised, that even if our sin is as red, he will make us to be as white. That means, he says, as far as the east is from the west, not from the south, he has made our sins to be far away from us. Only that we should change sincerely and make, a determined stride to walk in the will of God, in his fear. The fear of God is to honor him. It's not as in the fear of the world. It's to honor him. It's to know him, to take on Jesus day by day in his word. Now, in the parable of the lost sheep, in Luke 15:11-24, as told by Jesus, Jesus himself tagged the prodigal son as somebody that has spent all. He spent them in a riotous way, in the way that is like, people who do not work for money, how they spend their money. Àwọn tí ò bá ṣiṣẹ́ fún owó bí wọ́n ṣe máa ń ná àná dànù. Bẹ́ẹ̀ ni ọmọ onínàkúnà ṣe ná owó tí bàbá ẹ̀ kó fún. Ṣùgbọ́n kò pẹ́ jù fún ìwọ àti èmi. Kò pẹ́ jù fún ọ. Ìwọ tó ń da ìjọ rú, ìwọ tó ń ba iṣẹ́ Ọlọ́run jẹ́, ìwọ tó ń da ìdílé rú, ìwọ tó ń ba ti ẹlòmíràn jẹ́, kò tí ì pẹ́ jù fún ọ. Ìwọ tó rò wípé nínú ibi tó ti ń ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ yìí yẹn, torí pé ìwọ ló fẹ́ kọ́ ọwọ́ ẹ gbégbá orókè, ìwọ náà ló ń lọ síbí, ló ń lọ síwá, ló ń lọ sẹ́yìn, ló ṣàfẹ́ ba ìrìn àjò àwọn yòókù jẹ́. Wọ́n jọ gbà yín síṣẹ́ ni, àjìjọ wá sí ayé ni. Ojú ọ̀run dẹ̀ tó ẹyẹ fò láì figagbága. Kò tí ì pẹ́ jù fún ìwọ àti èmi láti ronú láti pa ìwàdà. Kò tí ì pẹ́ jù fún ọ. It's not too late for you to back out. This boy, this man, the prodigal son, as he was called in the parable of Jesus Christ, after he spent all, there was a famine, and he had to come back home to his father because there was a famine. The famine was caused by God, just like that situation that we are facing in different situations is by God. All what is calling for ni pé kí èmi àti yín ká padà aṣáko sí ọ̀dọ̀ ẹni tó rán wa. Kò tí ì pẹ́ jù. Má tẹ̀síwájú nínú ìdìbàjẹ́. Ọmọ yẹn padà. Ó sì di ẹni tí ó di ẹni ìtẹ́wọ́gbà. Bẹ́ẹ̀ ni ayọ̀ wà ní ọ̀run torí pé ó padà. Jẹ́ kí inú Ọlọ́run kó dùn lónìí bí o ṣe ń padà sí ọ̀dọ̀ ẹlẹ́dàá rẹ. Jẹ́ kí inú Ọlọ́run kó dùn lónìí torí pé o ṣe ètò ìyípadà tó ní ìtumọ̀. Jẹ́ kí inú Ọlọ́run kó dùn lónìí sí ìdílé rẹ, kí gbogbo ohun tí Ọlọ́run ṣe létò fún ìdílé rẹ kó bá lè tẹ́ ọ lọ́wọ́. À ń sọ nípa àdúrà abiyamọ nítorí pé o lè jẹ́ àkànì nínú ìdílé rẹ tó ń da ìrìn àjò ìdílé rẹ rú. Jẹ́ kí inú Ọlọ́run kó dùn sí ọ. Ká tó tún pàdé, orúkọ mi ni Motúnráyọ̀ Ọlárẹ̀wájú. Tẹ́ bá fẹ́ pè mí sórí aago 08023658214. Àlàáfíà ká tó tún pàdé. Mo tún wí pé títí di ìgbà tá ó pàdé, gbogbo ohun tó ti sọnù nínú ayé mi àti yín nítorí pé a ti rìnrìn àjò tí kò tọ́, Ọlọ́run yóò fi ọwọ́ agbára ńlá dá padà fún wa. Àlàáfíà. Wọ́n retí mi níbi ògo, máa kúkú débi ògo. Wọ́n retí mi níbi ògo, máa kúkú débi ògo. Nípa ìrànlọ́wọ́ Jésù, máa kúkú débi ògo.
a lérò wípé ẹ ti di alábùkún fún látàrí ètò yìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí lọ́sẹ̀ tó ń bọ̀.